oruko mi ni Adeyemi Kudirat. Ise ti mo se mo nta onje ni school, so mo de ma ba awon eyan faso amo la pe mo ese bi mo nisin, so mo should stop ise aso fifun for the meantime. Bi pe o je emi nikan ti mo se ise yen, o really really hard for me gan tori ki to pon mi dana e mo se onje omi gangan ni koko fun se onje ninu ise yi na mo fin fidi omo mi oko mi na de nje nu, so mo dupe lowo Olorun pe mo se fi se nkan na die na. $100,000 ti mo gba lati company HABEEB OKUNOLA Foundation. O really help me gan. Tori kini? O really help oja ti mo nta ni school, onje ti mo nta ni school. O really help me gan. Tori tele mo ma fi kan di kan ra ile vi sokele san owo ile labo ki to sare ro ti e ki to sare fi ra mi. Amo nsin pelu owo ti ile ise HABEEB OKUNOLA Foundation to fun mi. Ah, o really help me gan. Mo de dupe lowo on tori kini? Gbogbo nkan mi mo lo ra in bulk bulk nsin, so ko si pe mo lo fi kan di kan abi pe mo lo gba gbese ti ba ta ton ma lo da pada. Mo really dupe tori kini ti mo ra nsin o ma really o really dumo mi nu o de ma help mi, o ma help family mi. E se gan, mo dupe lowo Olorun. E se gan.